Start your journey into film and television today at Rare Edge Film and Arts Academy. With hands-on training from industry professionals, you can learn digital media design, 3D animation and VFX, film masterclass, entrepreneurship, integrated filmmaking, digital video production, film business, and acting for film. We offer 3-month certificate, 6 months diploma certificate, and 1-year diploma. Take advantage. Access industry experts and our professional facilities. You can register now at www.refaacademy.org. For more information, you can call 081-066-85100. Rare Edge Film and Art Academy. Explore your talent, fulfill your dreams. Kosoko loko, Kosoko loko, Kosoko loko. Àìsílé olóngìní, ilé di ilé èkúté. Ṣebí wọ́n ní bọ́lọ́jẹ́ ò bá kú oríta ò léwu. Koríko ayé ṣòro ẹni àníkó kíni lẹ́yìn ló fẹ̀gún sọ́wọ́. Àṣehùn dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni ló tún ń gbà ní. Ẹni àníkó fẹ́ni lójú tó bàtà sẹ́nu. Ètùmàrè gbà wá lọ́wọ́ àfojú fẹ́ni ọ̀hún. Kò sólókò lóko. Solo kodoko, solo koloko. Àwọn strategies wo ló tún ní tó fẹ́ ká tún lò fún case turning court lọ́la? Yes, we fẹ́ ká jọ go through statement our clients here once again. So ọ̀rọ̀ wa ò ní lọ máa yàtọ̀ ní court. So yeah, and then ó ní àwọn changes kan tí mo fẹ́ suggest fún Emeka. Okay, fún Emeka. Anyway, ìyẹn ṣe big deal. We'll look at it together and work it out. Ìyẹn ò lè àtọ̀. Borokini. So, grammar promotion solo. Why most basketballers always have issues dribbling is because majority of them are mobile place or and they have very stiff wrists. Now, look at this. Elumino mama bounce ball by. And that's not the right way to do it. Your hand is supposed to be like this. Sheribi or Misheribi, like all around boy. And there's like a small pouch in this way, Sheribi. So, fit more boy, all round more boy. I don't know if you understand what I'm saying. And Elumino manu stiff wrist. Tobatin bounce boy, they're always very stiff. So, Anthony flexible wrist there. It's always easier for them to dribble. Okay, sorry. Bá mú fóònù yẹn. Àtàwọn tó ń dribble àtàwọn tó ń tí wrist wọn tani ń pè mí. School director wa. Mú fóònù fún mi, ó dẹ̀ wá mú dání. Ẹ má bá wọn sọ̀rọ̀. Torí ìkíni, my friend give me the phone. That man is just a hater. He probably just wants to lie to you. Hello, sir. Ọjọ́ kan pẹ̀lú sir. Pé kí ni? Kò sọ fún mi.
Ẹ ṣé mo dúpẹ́. Thank you, sir. Grandma, I think I need to get the court. We need training pẹ̀lú Usman. Tó bá dìde, wọ́n ti nù ẹ́ rí. Màá nù ẹ́ perplex. Màá nù ẹ́ dákú. Ṣé torí pé màá nù ẹ́ gan, màá ti lọ lù ẹ́ jù. Màá nù ẹ́ dákú. Ṣé mo rí pé wọn ò fọwọ́ kàn ẹ́ rí? Amẹ́ríkà ló ti ń bọ̀ níbi tó ń ti kí n nọmọ. Màá nà jẹ́ ẹ, màá nà bàbá ẹ̀ sí ẹ lára. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ rubbish kó wájú mi kó jókòó and start talking. So, please tell me, how is life as a single father? Why don't we start by you telling me how life is as a single mother? Married? No, you're not married. You were married. Ilé ọkọ ni mo wà. Oh, so sorry about that. No, it's fine. It's fine. So, báwo lẹ ṣe mọ̀ nípa mi? Mo open to my questions in life, you know. Go back then about search and up. Came on one or two things in life, you know. Okay, that's nice. So back to my question: how are you coping as a single father? Well, normal life. I have a sweet daughter. How old is she? 17. But I feel I'm not doing enough. I feel like an old fool. I'm not. Each time Timba gbìyànjú láti bá ọmọ yìí sọ̀rọ̀, irrelevancies ló máa ń fún mi each time. And I feel that she is hiding something from me. Ó dàbí ẹni pé nǹkan tó bá fẹ́ kí n mọ̀, òun ni mo máa ń mọ̀. Èyí tí ò bá fẹ́ kí n mọ̀ ló máa gbé síwájú mi. Ó ti sú mi. I've tried all I could. I understand. I can relate. You can't relate. You can't understand. Your child is over 30. No, I'm not talking about Junior. I'm talking about Jason, my grandson. Oh. Yes. Lẹ́nu ọjọ́ mẹ́ta èmi náà rí wípé ó dàbí pé àwọn ọmọ yẹn wọ́n máa hide one or two things tàbí kó máa ṣọ́ nǹkan ṣe tàbí kó máa ṣọ́ra ṣe, you know, but I'm going to get to the bottom of that, you know. Mi ò ní sinmi lórí ẹ̀. Well, I agree you are the therapist here, but you mind if we share some experiences? Well, oríṣiríṣi. Sand. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní tí ó bá sí ìdí pàtàkì kan ọmọbìnrin kì í jẹ́ kúmọ́lú. What a lie. Kúmọ́lú. Ó yẹ kó mọ̀ pé ìdí pàtàkì kan láti wà tí mo fi wá bí báyìí. This is your first time here, Dad, and the only reason tí mo lè rò ni pé ẹ fẹ́ mọ bí tọ́mọ yín ti ń ṣiṣẹ́. Ó fẹ́ kí n mọ bí báyìí ni. Ká ló jẹ́ kí n mọ bí báyìí, of course, má ti mọ bí báyìí. Which is why I'm worried. Now, why are you here? Borokini. Olúwa mi, ìròyìn ọmọ tó àfojúbà ẹni tó bá débẹ̀ báyìí ló lè bá wa sọ sí. Nígbà tí Débọ́lá àti Àṣepà àtàwọn ránran tí wọ́n ń kó lẹ́yìn tí wọ́n jọ fẹ́ sojú mi tó, kò síbi tí wọ́n tún nu mọ́tò. Wọ́n ò rí péènì báyìí wọ́n ò rí. Olúwa mi, ẹ̀yin náà lè díẹ̀ o. Wọ́n máa wọ́n tí ẹ jàre. Òun ló ń pè ní pé kò sí bí ọmọdé ṣe lè tètè dénú oko sí. Inú igbó ni ó bá kùkùté. Inú ọkọ báyìí ló máa bá kùkùté. Bẹ́ẹ̀ni. Bóyá náà tí mọ̀, àwa rèé. Ẹ wo, etí ọba nílé, etí ọba lóko, ẹ̀yin lẹ ń jẹ́ bẹ́ẹ̀. Èèyàn báwo, ẹ̀yin gángan lẹ ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé pè mí ni? Lógúndé, èèyàn níyín. Ṣé rí ìta wà ń wí dùn? Olúwa mi, ṣé rí ẹni tó bá jẹ gbèsè tó dá 20 ọdún kó má yọ̀, ẹni á sì jẹ́ ń gbèsè tí wọ́n dógún ọdún fún náà kóun náà má bàárà jẹ́ gbọ́ pé bóyá 20 ọdún bọ̀ wá kọ̀la o. Ẹ̀rù ń bà mí o, Olúwa mi, ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí lórí ẹ̀rù ń bà mí ni mo ń sọ fún yín. Kí ni ká wá ṣe sí yẹn? Kò bá jọ̀la
Kó má kọ̀la o, ẹ má jẹ́ ó kọ̀la o. Bàbá ẹ̀yin bẹ̀rù ni. Mo ń bẹ̀rù o. Ẹ má bẹ̀rù kọ́kọ́ jọkẹ́ lọ fẹ̀dọ̀ sórí òróró. Ń bọ́ ní ń bọ̀ báyìí àwọn aládé. Aláti mi ti mà ti ṣara mi. Ẹ má wọ́n ti yín. Tọ́jẹ́rú ọba mi ni pé ṣe rí sọ̀mùnù tèmi kí ẹnu mi bọ̀ yìí. Tí ò bá tán pátápátá kó di pé ẹnu mi ń kan yẹ ẹ̀pẹ̀. Ẹ̀yìn lè gbẹ́nu jáde o. Olúwa mi, èyí kan Ọlọ́run púpọ̀. Kò sí nǹkan kan ẹ lọ fi ọkàn ara yín kẹ lọ fi balẹ̀. Ó ti yé mi. Jẹ́ kán bá yín wá nǹkan ẹ wo jíjẹ mímu. Ẹ wo ọ̀rọ̀ mímu kọ́, àá sì ṣèyẹn létà, ṣùgbọ́n ẹ farabalẹ̀ ó sì tó kú ọ̀rọ̀ kan tí mo bá wá. Kí tó ni? Kábíyèsí, a mà nídìí láti rọra báyìí. A nídìí láti rọra o. Ọ̀rọ̀ ọkọ yín ni o. Bẹ́ẹ̀ ni. Ọkọ mi kí ló ṣe? Ọ̀sẹ̀ mẹ́wàá. Jẹ́jẹ́ mo wà nílé lọ bá dé. Kí n sì kí pé ọkọ Adélédé o, mo sì kí. Lọ́ba ní tó ń bá wà ní pé àwọn lèbi táwọn ti ń wa àlùmọ́ọ́nì, àwọn ti wà tán o. Pé ká wá fáwọn ní ilẹ̀ míì táwọn ó tún ti bẹ̀rẹ̀ ọkàn mi tiẹ̀ sì balẹ̀ pé àmọ́ ní sẹ́yìn òun ni nǹkan kékeré nìyẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Adélé náà kémi àti Adélé ó jọ sọ̀rọ̀ ká máa bala abi tá a fún yín gan-an lọ́ba ní rárá o. Ọ̀rọ̀ èmi àtòun àtàdélé kọ́ lélẹ̀ yìí o. Ọ̀rọ̀ èmi àtòun nìkan ni pé ẹ̀bà tèmi náà ó sì pọ́n lórí pé kí n rọra gbàgbé lórí ọ̀rọ̀ ti Adélé o. Ṣùgbọ́n kó má bàa fura, mo sá sọ fún pé kó fún mi bíjọ́ mẹ́ta kan wípé ṣùgbọ́n èyí tó ti sọ yìí ó ti jẹ́ ṣíṣe, èmi yìí sì ìdálẹ̀ ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni dalẹ̀ balẹ̀ lọ ni o. Ẹyẹlé ò ní bó ń lé jẹ kó bá mu kó wá dọjọ́ òkú kó yẹ rí. You remind me of me, son. Well, I can't remember that. He never did. Okay, I have come to find out about this, the case of these drug guys. Just what I thought. Just what I thought. Ha! Can you tell me the case? I want to know. Son, I know about these drug guys. They are dangerous. So the best thing for you now is to drop it. I should drop it? Yes. Daddy, can you share the gongon? It's all for me. Junior, these guys are not just powerful. They are extremely dangerous. But how did you know that? I know how dangerous drug cartels could be. But you know that Kokin's first time Mama handle drug case. This is not my first time. Son, this is the first time you are involving yourself in an internationally organized drug cartel. Yes! Internationally organized drug cartel. How did you know that? Your father is a professor. I read a lot of other stuff. As an academic, I read. So, academic study no leading the drug cartel, abi? No, I want to know. Junior. Son. What you lose there, boy? I don't want to lose you. Please. That's baby. As a matter of fact, Sherry case gong, interest me lórí ẹ̀ ti wá double. So ke mo nsin ó ti double. And because I don't even trust anybody or anyone anymore. And I have questions to this case that I need answers to, and I will get it. Junior Lawson said so, and I promise you that I'll find out. Barrister Jide Lawson. Alone. Abewa answers. See how many questions here.
Susan. No, listen. Don't you listen now. Olani next year. Okay? I do not know what have you done. No. Now I am no matter my ideas. I don't know what to say or what to do. You do whatever you think you should do or whatever you can do. Now, you know never. Okay? At some point I want you to hold on to you for the one. Alright? Ṣé Susan yẹn? The same Susan. Jọ kí ló wà láàrin ẹ̀yin méjèèjì tí Junior gbọ́dọ̀ gbọ́? No, mo kàn béèrè ni o. Tó fi jẹ́ pé kò gbọ́dọ̀ sọ lójú Junior. Àbí Susan kan ló ń sọ ọ̀rọ̀ ẹ̀ nípa yìí. Susan ló pèkè. The same one. Now that we've started carrying ourselves along, I think it's good. Excuse me. Bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ nípa fíìmù àti eré àgbéléwò lónìí ní Rare Edge Film and Art Academy lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Wá kọ́ ẹ̀kọ́ nípa bí a ṣe ń lo ìmọ̀ ìgbàlódé tòde òní nípa bí a ṣe ń gbé sinimá jáde lóríṣiríṣi lọ́nà ìgbàlódé tòde òní. Ọ̀nà tí a lè gbà sọdúngbó àti bí a ṣe lè sọ ọ́ di ọrọ̀ ajé pẹ̀lú ẹ̀kọ́ nípa eré orí ìtàgé. Àdánilẹ́kọ̀ọ́ fún oṣù 3, oṣù 6 àti ọdún kan fún diplomat. Lo àǹfààní yìí lónìí láti pàdé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí a ní ní ilé-iṣẹ́ wa àti àyíká tó kójú òṣùwọ̀n. Ẹ kàn sí www.refacademy.org. Láti mọ̀ nípa wa síwájú sí i, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08106685100. Rare Edge Film and Art Academy. Fi ẹ̀bùn rẹ hàn lónìí kí o sì mú àlá rẹ ṣẹ. Sí nǹkan ṣẹlẹ̀ ní 24th of April 2008 ní club yìí between you and the lady tí ó dà pé ti Ferrari. Do you recall? Of course, mo rántí. Ǹjẹ́ o lè sọ fún wa orúkọ ọ̀tá ni ó wà yín jẹ́? Orúkọ ẹ̀ jẹ́ Bimbo Adeoju. Èmi àti ẹ̀ ń date in time here, but a ti break up eventually. So, kí ló fa break up? Well, Bimbo máa ń fa sìgá. And mi ò like sìgá. Mo dẹ̀ tí a ti explain for times without number pé mi ò ráyè gbogbo kìíní. Mo initially máa rò pé mo dey convince her and stuff, but làwọn ṣáà sú mi. A ṣáà túká. So, a break up because of cigar? Well, yes. Kí ló wá ṣẹlẹ̀ ní after break up? After yẹn, ó bẹ̀rẹ̀ sí ní date gbogbo àwọn ọkùnrin tó wà ládùúgbò. Me, I'm guessing pé ó fẹ́ fi get at me ni, but mi ò rán. Mi ń wò ń tèmi náà ni, ọkàn mi. So, kí ló wá ṣẹlẹ̀? Then some months after, ó lọ́jọ́ kan tó wà àti ọ̀bọ kan wá sí club. I'm guessing pé boyfriend ẹ̀ ni. Àwọn méjì àti mọtí oúnjẹ ẹ̀ wọ́n ṣà ń pariwo, they were harassing me, shouting. In fact, wọ́n yẹn gba ojú mi. So, ó gbá ojú yín ní ọjọ́ náà? Bẹ́ẹ̀ni. Kí ló wá ṣẹlẹ̀ after that? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Èmi ò ṣe yán kàn. Èmi ò lẹ́mìí wàhálà púpọ̀ tó yẹn. Èmi ṣáà ń wo ni. Then about 2 hours later, ọmọ yẹn ní convulsion. Everybody ń yẹra fún un bí wọ́n rò pé wọ́n apá lónìí ni wọ́n ṣà ń yẹra fún un, even Bimbo. But eventually èmi náà mú padà gbé lọ sí hospital. Wọ́n ṣà survived it. So ẹnìkan gbá ìyàwó yín, ó tún nà yín mọ́ inú iṣẹ́. But kí ló dé tí ẹ ṣe help ẹ? Actually, ojú tèmi ò gbà. If anything has happened to him that day, ojú mi ò gbà. Then, secondly, mo sọ pé èmi ò ní ẹ̀mí wàhálà púpọ̀. So, for me, it's nothing. Èmi kàn ń ṣe tèmi ni. Ǹjẹ́ ẹ mọ alákùnrin mẹ́ka tó dúró síbẹ̀?
ti sọ lẹ́ẹ̀kan mú mímíkà and then issue tó fa gbogbo stress drugs tí mo gbà lọ́wọ́ ẹ̀ and ìgbà tí mo gba drugs ẹ̀ mi ò mọ̀ pé nǹkan tó lè kó mi sí trouble báyìí ó ní a fẹ́ lọ supply wọn ní Ogun State pé ó ní town kan bẹ̀ tán ní cough outbreak pé oògùn ikọ́ dẹ̀ lóògùn yẹn pé so àmà oníwèé tara cheap àdèmàtà ní high cost which means we make a lot of money from it kò tí mi ṣe gbà lọ́wọ́ ẹ̀ nìyẹn. So wọ́n fún yín ní drug ẹ̀ẹ́dẹ̀ fúnra. Fúnra azal bí business ni bí ara nǹkan cheap a máa ta kó wọ́n kí ni mo fẹ́ fúnra ń pa ẹ̀ mọ́sọ̀ owó tó sọ pé àwọn make lórí kíní pọ̀ èló ni salary jẹ́rò mi tí máa rí business tó wà profitable tí máa ní mi ò ṣe. Okay, now hard drug tí wọ́n ká mọ́ ẹ lọ́wọ́ ńkọ́. I've explained this thing earlier. I was threatened with a gun. Kí lẹ expect kí n ṣe? What was I supposed to do? My lord, truly, what does my client expect to do? I mean, Mr. Samson here is such a nice man to report. I mean, tani nínú wa ni wọ́n máa lọ sí ibi tó ti ń ṣiṣẹ́ tó máa nà sírabára tó máa tún gbà ìyàwó ẹ̀ ó máa tún padà help ẹni tó ṣe tó embarrass ẹ̀ tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún ẹ̀rù náà tó bá tẹ̀ jẹ́ èmi ni mi ò lè ṣe a man tó jẹ́ wípé ordinary cigar ló fi break up pẹ̀lú girlfriend ẹ̀ I mean Bimbo, like he said he broke up with Bimbo because of cigarettes, ordinary cigar, not to talk of hard drug. Ẹni tí ò like cigar báwo ni ṣe fẹ́ like hard drug ẹ jẹ́ ká wò náà. This is a man that was clearly threatened by Mr. Emeka. He was threatened by Mr. He did all he did under duress. Taba Roman lọ sẹ́wọ̀n without reasoning. Báwo lẹ ṣe fẹ́ preach love sí everybody? I mean sí àgbáyé. I mean no talk of family love. Àwọn ẹni tí wọ́n depend sí lórí man tó fi ṣe nǹkan tí ó ṣe. Kí ni ó fẹ́ jẹ́ fate wọn? I mean if there's anybody in this courtroom tí ó jẹ́ ọ̀daràn, it is definitely not Mr. Samson. Ẹ jẹ́ ká wò ó. So màá rọ̀ ilé ẹjọ́ yìí kí wọ́n uphold justice kí aláìṣẹ̀ má jìyà. Thank you, that will be all for now. Ṣé o mọ Mr. Samson rí? Actually, mo mọ̀. During our last hearing, mo láwọn psychological challenges kọ̀ọ̀kan. Medical report dey back ẹ̀ up. So, mo mọ̀. Gbogbo nǹkan tí mo sọ ní the last hearing, I wasn't with my full senses. Ní kúkúrú, ṣé o mọ Mr. Samson? Mo mọ̀ dáadáa. Ọmọ ìyá mi. Joshua lè ṣàlàyé fún ilé ẹjọ́ bí business drug ṣe pa yín pọ̀. Kẹ́lẹ́ máa wo gbogbo ala ní past. Èmi náà ní past tẹ̀. Mo ti bá sọ fún yín pé mi ò rí drugs rí ní life mi. So ìyàlẹ́nu ló jẹ́ sí mi nígbà táwọn ọlọ́pàá wá arrest. But Emeka, report sọ wípé bó ṣe rí àwọn ọlọ́pàá báyìí, the moment tó sight wọn, níṣẹ́ ló fẹsẹ̀ fẹ́. How true is that? Barrister.
báwo mo fẹ́ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ṣé wọ uniform no wọ́n wọ uniform ẹ̀ èmi kàn ráwọn boys kan tó kàn look suspiciously you know as ọmọ ọgbọ́n náà tẹ́mi bá ráwọn èèyàn tó bá look funny máa ń mọ̀ mo jára mi so test wọn by walking away ọdẹ bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé mi èmi dẹ̀ yà so now I don't understand gbogbo ẹ̀ṣẹ̀ mi náà ń sìn kò ju pé mo ṣe ọ̀rẹ́ pẹ̀lú drug dealer lọ ó dẹ̀ ń parọ́ mọ́ mi. ó ń parọ́ mọ́ ẹ. ó ṣe. That will be all for now, my lord. Ẹ ṣé gan. Ṣùtìrí Bukayole mi ò tí ì rí látàrọ. Ó wá sí skul lẹ́nu náà. Bọ̀ mi ò tí ì rí ń kọ́ ti. Bóyá ó decide láti máa wà. Kí ni mo sọ fẹ́ pa feelings wa tọmọ yìí? Yé bá rí bá. Sábà rí gbogbo. My lord, inú mi dùn láti pe next witness mi. Granted. Ìkànnú àwọn ọlọ́pàá tó track down àwọn suspects. His name is Inspector Dapo. Borokini. Oh, Dr. Wi, ẹ káàsán sir. Yes ma. Ẹ jọ̀ọ́ lady Lọ́ládé yẹn kọ́ ló mi tí ì rí lẹ́nu. Ta nìyẹn? Lọ́ládé Àdìsá. Oh, lady tẹ́ bá sọ̀rọ̀ last time nìyẹn. Exactly. Same ti sọ wípé kó má fún wọn ní field break mọ́ náà. Wọ́n máa fún field break. Bẹ́ẹ̀ni. Why? Wọ́n náà máa ń show violent tendencies. Violent tendencies? Yeah. Indeed. Jason. Báwo ni? Usman kọ́. Are you okay? I said where is Usman? Ó lọ káwọn Jesse tó wà lọ́dọ̀ ọmọ mi Òjò. Okay. Wait, I get this. Ṣé torí ọkùnrin tó wá drop mi? Ọ̀rẹ́ lásán ni wọ́n náà kò sí nǹkan kan láàrin wa. Bukayo, I honestly don't understand why you're telling me all of this. Kò kàn mí. But it's obvious now. Sorry, please. I don't care. Jason. Ṣé tó lọ fi fún mi ní attitude? Sorry, can you see? How am I expected to know you have feelings for me? Oh, so go for me now. Seriously? Jason. Come in now. Just please. Oh, come in. So báwo ni course ti lẹ́nu? Well, ó lọ dáadáa. Actually, wọ́n try láti box wá sí corner kan, but Ọlọ́run fún wa ṣiṣẹ́. Ṣé kò ṣàṣẹ ní issue? No. Wọ́n kàn try láti play us around. Ó mọ gbogbo gimmicks náà wípé n try láti ṣe, but Ọlọ́run ṣáà fún wa ṣe. Wọ́n rí mi box at the end of the day, so ìyẹn ló ṣe kókó. Hi. Hi. Tani hi. Ìwọ dínà. So ọlọ́pàá ni ẹ. Excuse me. Èmi ni excuse me. You used me. Ẹ wo, Tali, ibo lẹ ti wá sí yìí. I don't even know who you are. Woman, farabalẹ̀ o, respect ara ẹ o. I wish you all the best and take care of yourself. Wo, láàrin èmi àti ẹ, a ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ni. You will see. Ṣé kíní ìtàn àwọn ó kàn sùn síbẹ̀ ni náà. Down kó jẹ́ ká lọ. Gbàgbàgbà. Òfin síbẹ̀ yẹn. Junior alpha now. All right, nice.
Mo ti ṣí boot ẹ. Okay, I'll see you. Go sínú boot, just put it there. Ṣé wọ́n fẹ́ lọ mọ́ ni? Boy, but I can't recall ibi tí mo ti mọ̀. Who is he? Báwo ló ṣe fẹ́ kí n mọ̀? Ọ̀gá ń bọ̀ jàre. Ṣé wàá kúrò lọ́mọ? Borokini. Move. Kí ló ṣẹlẹ̀ náà? Move. Mr. Man, calm down. Kí lẹ fẹ́ lọ́dọ̀ mi gan? Kí ló ṣẹlẹ̀ gan? Just move. Kí ló ṣẹlẹ̀? What have I done? What is it? You are under arrest, Mr. Man. For what now? Kí ló ṣẹlẹ̀? About this station, ẹ máa mọ nǹkan tó ṣẹlẹ̀. Irú èdè wo ni pé bá dé station mi? You are just telling me I'm under arrest. Mr. Man, respect yourself. Move. Ẹ ṣe kí ni? Mr. Man, move. Àjọ jẹ ní ìkọ̀kọ̀, àjọ mu ní gbangba, àjọ ń jẹ gbádùn ayé. Imú o máa ní